Atótó arére gbogbo mùtúmùwà. Mo rí fídíò kan lónìí lórí ẹ̀rọ ayélujára níbi tí wọ́n ti lu talọlọ́hun ọ̀gbẹ́ni tó máa ń sọ̀rọ̀ lórí YouTube tó ń gbèjà ọmọ Yorùbá tó sì wà lẹ́yìn Sunday Igboho gbágbágbá. Kí ló ṣe táwọn èèyàn fi nà án nínàkunà báyìí? A wá ń gbọ́ ìròyìn pé àwọn tí wọ́n kọ́kọ́ dá sẹ̀ríà fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣáájú àwọn náà ni wọ́n tún wá padà wá báyìí. Ó láwọn ajínigbé ni. Ó ní wọ́n na òun nínàkunà. Tẹ́ẹ̀ náà bá rí fídíò yìí, ẹ mọ̀ pé lóòótọ́ ni wọ́n na Tani Ọlọ́run. Tani Ọlọ́run ó ti jìyà gan lọ́wọ́ àwọn èèyàn ajínigbé yìí. Ó wá ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Sunday Igboho àti gbogbo àwọn lọ́balọ́ba, ní pàtàkì ọba Olúbàdàn. Ó ń dúpẹ́ lọ́wọ́ wọn, ó ń dúpẹ́ lọ́wọ́ Ṣèyí Mákindé, bẹ́ẹ̀ ló ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá tí wọ́n ké sí tí wọ́n wá gbà sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé yìí. Kí ló ṣe? Ẹ wá bá wa bójútó ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní agbègbè Kwara, tẹ́ ẹ wà ní Ìgbómìnà side, ẹ wá bá wa bójútó. Ẹ má jẹ́ kí wọ́n lu táńtọ́ lọ́hùn pa. Ẹ má jẹ́ kí wọ́n gbẹ̀mí lọ́wọ́ ẹ̀. Ká dúpẹ́ fún Igboho ṣàtàn jẹ́ kan gbé Tani Ọlọ́run lọ. Ẹni kóòtù sì dá on the 1. Ẹ sáré wá gbé Tani Ọlọ́run lọ on the 25. Múmínì ìwọ tó pera lórí ẹbí Tani Ọlọ́run. Ǹjẹ́ o mọ̀ pé lórí ẹbí ìyà ló jẹ? Mi ìfẹ́ fún ẹ lésì. Torí èmi àtàwọn Tani Ọlọ́run sọ̀rọ̀, mo rí pé ọ̀rọ̀ ẹ ò gba èsì kó má dàbẹ́ nípa àǹfẹ́ ní popularity. But báyìí mo rí pé ọ̀rọ̀ ẹ gba èsì. Ǹjẹ́ o mọ̀ pé ò kì í ṣe olórí ẹbí gidi? Ǹjẹ́ o mọ̀ pé olórí ẹbí orí ibú ló jẹ́ tó sọ pé òjò lórí ẹbí? Ìwọ tó lè ta ọmọ bàbá ẹ̀, òun ló ṣe sọ pé ọmọ ìyá ni òun yá, ọmọ bàbá máa ń bá ni. Ìwọ tó lè ta ọmọ bàbá ẹ̀ fún àwọn Muslim, Múmínì, ó sọ̀rọ̀ ní ìjárún, ó ti sáré mọ̀ bí àwọn ọlọ́pàá ṣe máa délé Tani Ọlọ́run tán wá arrest ẹ̀. Àdúpẹ́ o Igboho ṣá. Ojú òní tì yín o. Ẹni ṣeṣẹ́ ṣe Igboho ṣá, dúpẹ́ lọ́wọ́ yín tẹ̀jẹ̀ kan gbé Tani Ọlọ́run lọ. Ogun làwọn Muslim Ìlọrin fẹ́ dá sílẹ̀. Torí mi ìmọ̀rú arrest eléyìí. Ẹ wá arrest èèyàn. Kò sí place number. Bá a ṣe ń gbọ́ ní láìfù, kò sí warrant arrest kankan tẹ́ mú dání. Ẹ̀dẹ̀ ń bọ̀ láti yàn níyàn Ìlọrin. Ẹ lè dúró da ọjọ́ kóòtù ẹ̀. Ẹ tún rò pé ẹ lè ṣe bẹ́ẹ̀ ṣe ní last time. Ẹ fẹ́ paná ògo ẹ̀, ṣùgbọ́n Olódùmarè ò ní gbà fún yín. Ẹ ṣẹ̀ sí o. Eléyìí náà ni gbogbo àwọn babaláwo. Wọ́n bá sọ pé àwọn babaláwo, ìwọ ni bàbá àràbà. Gbogbo ẹ̀yin babaláwo ńlá tí gbogbo ayé mọ̀ ní òkè. Ẹ má jókòó. Ẹ má sùn lórí ọ̀rọ̀ àwọn Muslim. Eléyìí tí ń kọjá ojú ẹ̀ lára wa. Ẹ̀yin Muslim lẹ dá wàhálà yìí sílẹ̀. Ìgbà táwa máa bá yín gbé orin tẹ́ kọ, agbára yín ò kálù tẹ́ lè fi jó mọ́. Ìlú yín fàyà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ẹ wá ń blame wa páwa la kọrin jù. Ẹ̀yin ò dẹ̀ rántí pé ẹ̀yin lẹ dórin sílẹ̀ ká tó bá yín gbé o. Ẹ̀yin lẹ dá wàhálà sílẹ̀. Ṣùgbọ́n ká dúpẹ́ fún Igboho ṣá o. Ká dúpẹ́ lọ́wọ́ Igboho ṣá tí ò jẹ́ kó gbé Tani Ọlọ́run lọ o. Ẹ máa dúró dọjọ́ court case sí ẹ ní. Ẹ máa dúró da court case sí ẹ ní gbogbo nǹkan tá ẹ̀dẹ̀ ń fà yìí. Tani Ọlọ́run ó ti bọ́ síta, ó ti wá apologize fún Emma. Alágùsì àbí kí náà sọ pé oúnjẹ àbá alágùsì. Òun ló dẹ̀dá wàhálà ìsílẹ̀ tó sọ wípé ṣe ni fáńkìrún. Káwọn Tani Ọlọ́run tó bá gbé orí ẹ̀ o. Ẹ má dogun ẹ̀sìn sílẹ̀. Ẹ má dá wàhálà sílẹ̀. Ẹ má dá wàhálà sílẹ̀ o. Tẹ́ bá dá wàhálà sílẹ̀, táwọn Muslim Ìlọrin bá dá wàhálà sílẹ̀, tó bá yá agbára wọn ò ní ka orí ilẹ̀ tiwa làwa wà. Ilẹ̀ ẹlẹ́bọ ni o. Ilẹ̀ bí òun ṣẹlẹ̀ kì í ṣẹlẹ̀ Ádámù o. Ilẹ̀ bí báyìí ò kì í ṣẹlẹ̀ Mẹ́ríàmù o. Ilẹ̀ bí báyìí ò kì í ṣẹlẹ̀ Mọ̀hámọ́dù o. Ilẹ̀ tiwa lélẹ́yìí o. Ilẹ̀ ẹlẹ́bọ ni o. Àwọn Ọ̀rúnmìlà ló tẹ̀lé dó. Àwọn Èṣù ló tẹ̀lé dó o. Ẹ bá wa lórí ilẹ̀ yìí ni o. Ẹ má dogun sílẹ̀ o. Ìgbà Álímì ti kọjá o. Elé ò kì í ṣọ̀rọ̀ Álímì mọ́. Elé ò kì í ṣọ̀rọ̀ Àfọ̀njá mọ́ o. Ojú ti là á ti bọ́ sí sẹ́ńtírì mi o. Ẹ wo bẹ́yìn gan ṣe arrest èèyàn. Ṣé ẹ rí pé ń disgrace ara yín ni Muslim?
ṣáwọn muslim gan ò mọ̀ pé ṣe náà ń disgrace yín ṣẹ́yìn muslim gan ò rí pé ṣe náà ń disgrace yín gan bó ṣe ń arrest èèyàn yẹn ẹ má dogun sílẹ̀ wàhálà ilé ti pọ̀ jù ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ìgbòho ṣá o a dúpẹ́ lọ́wọ́ yín o ẹ̀mí yín á gùn fún wa bàbá ẹ pẹ́ fún wa o àlùbáríkà yín á dọjọ́ alẹ́ o ẹ ṣé gan a dúpẹ́ o. Gbogbo ayé ilé ta Ọlọ́run la wà yìí tí àwọn ọlọ́pàá kan tá a mọ̀ bí ọlọ́pàá ni wọ́n bí ọlọ́pàá kọ́ wọ́n gbé mọ́tò wá mọ́tò náà kò ní plate number so ilé ta Ọlọ́run la wà yìí bí ọ̀rọ̀ náà ṣe yanjú tán òun ni aníkásáré ṣe fọ́nrán yìí kí gbogbo èèyàn lè bá a rí kí ta Ọlọ́run tó wá sọ̀rọ̀ a dúpẹ́ lọ́wọ́ commissioner of police Ọ̀yọ́ state commissioner of police Kwara state àti governor Ọ̀yọ́ state governor wa Ọ̀yọ́ state governor Ṣèyí Mákindé a sì tún wá dúpẹ́ lọ́wọ́ Olúbàdàn bàbá wa Olúbàdàn àwọn ni wọn ò jẹ́ kí ilẹ̀ Ìbàdàn ó laná lónìí ilẹ̀ Ìbàdàn bá ti gbiná pàápàá jùlọ pẹ́ wa pàtàkì yóò wá lọ sọ́dọ̀ olóyè Sunday Igboho ìró ẹkùn olóyè Sunday Igboho ni arúgbó àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé náà sáré pé olóyè Sunday Igboho nígbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ tá a ti go live kò pẹ́ sígbà náà tó olóyè Sunday Igboho débí bó olóyè Sunday Igboho ló wá bá wa yanjú ẹ̀ ti pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn commissioner of police àti àwọn bàbá wa nílẹ̀ Ìbàdàn àti gbogbo àwọn àgbàlagbà àti àwọn agbófinró gbogbo yín a dúpẹ́ lọ́wọ́ yín o a dúpẹ́ gidigidi lọ́wọ́ yín Victory gbogbo Ìbàdàn bá ti lónìí torí àwọn yẹn pọ̀ bí àwọn ẹsẹ̀ lọ ni èrò pọ̀ bí omi tẹ́lẹ̀ ni so a dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn a dúpẹ́ èrò pọ̀ bí gan gbogbo àwọn ẹsẹ̀ ń lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni ṣùgbọ́n ẹ jẹ́ kí ta Ọlọ́run náà kó bá yín sọ̀rọ̀ kan àbí méjì. Gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá mo dúpẹ́ lọ́wọ́ yín o wọ́n tún ti fẹ́ láàárọ̀ yìí ni mo rí wọn o ni wọ́n wọlé mi wọ́n fẹ́ wá jí mi gbé ń jọ́ sí wọ́n ti kì mí mọ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn èèyàn mi o ọ̀pọ̀ ẹ̀mí pàtàkì ó lọ sọ́dọ̀ commissioner of police Kwara state commissioner of police Ọ̀yọ́ state bàbá wa Olúbàdàn kábíyèsí adúpẹ́ lọ́wọ́ gbogbo yín o gbogbo ẹ̀yọ́ ọmọ ọkọ Yorùbá káàkiri àgbáyé tá a pè tẹ gbọ́dọ̀ náà tẹ sáré ta gidi adúpẹ́ lọ́wọ́ yín o ọ̀pọ̀ ẹ̀yọ́ pàtàkì ó lọ sọ́dọ̀ gómìnà Ṣèyí Mákindé èyí tó wá dé lórí gbogbo ẹ̀ ní olóyè Ìgbòho. Òòṣà Ìgbòho. Òòṣà olóyè Ìgbòho mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹ kú ọmọ ọkọ Yorùbá bẹ́ẹ̀ ni ti máa ń ṣe bẹ́ẹ̀ ló tún ṣe gbogbo ẹ̀yin yín fẹnu bú géètì eléyìí ò sọ̀rọ̀ ẹ̀ ó tún ṣe bẹ́ẹ̀ fún ta Ọlọ́run láàárọ̀ yìí olóyè Ìgbòho. Òòṣà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o mo bá ti gbé mi lọ. adúpẹ́ lọ́wọ́ ìjọba o adúpẹ́ lọ́wọ́ ìjọba. níbo ni wọ́n sọ pé àwọn ti wá.